Praise the Lord. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo kí wa ní orúkọ Olúwa, lórúkọ Jésù Kristi, yóò dára fún wa. Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run Abrahamu, Isaki àti Jacobu, a gbé ọ̀gá, a tún lọ nínú ọ̀rọ̀ rẹ, wá bá wa sọ̀rọ̀. Ìwọ tí ń ṣe ọ̀rọ̀ gan, fi ọ̀rọ̀ rẹ yé wa. Jẹ́ kó yé wa ní òpin gbogbo ká di alábùkún fún. Nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi káàkiri orí mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi, wípé a kú ojúmọ́. Ẹ̀kọ́ tàbí àkórí ẹ̀kọ́ tí a ní láti bára wa sọ lónìí náà ni wípé ǹjẹ́ o ti ronú pìwàdà? Ǹjẹ́ o ti ronú pìwàdà? Olúwa fi sí mi lọ́kàn láti béèrè lọ́wọ́ rẹ bó ti ń gbọ́ mi lénìí, ǹjẹ́ o ti ronú pìwàdà? O lè má ti lọ ilé ìjọsìn, o tiẹ̀ máa dáwó, kó máa dọ́rẹ, o lè kọ́ ṣọ́ọ̀ṣì, o lè máa ra dùrù, o lè ra ga, o lè máa bọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, kódà o lè ra mọ́tò, o lè jẹ́ pé ìwọ ló ń ra mọ́tò, ìwọ ló ń tọ́ ọmọ wọn nílé ìwé. Ṣùgbọ́n dádì mi àti mọ́mì mi, bọ̀dá mi àti sìstá mi, ǹjẹ́ a ti ronú pìwàdà? Gbogbo àwọn ìwà ìtọ́, àgbèrè, panṣágà, wọ̀bìà, ìréde òru, ìmutípara, ìṣọ̀tẹ̀, àrankàn, àdámọ̀, ìréde òru, ìjà, àwọn ìwà burúkú wọ̀nyí, olè, gbogbo àwọn ìwà burúkú wọ̀nyí, ǹjẹ́ kò sí nínú ayé rẹ? Ǹjẹ́ kò sí nínú ayé rẹ? Ǹjẹ́ kò sí nínú ayé rẹ? Olúwa ní kí n béèrè lọ́wọ́ rẹ wípé ǹjẹ́ o ti ronú pìwàdà? Bíbélì jẹ́ kó yé wa nínú ìwé ìrètí Mátíù orí 7 ẹsẹ̀ 2 yẹn wípé ẹ ronú pìwàdà nítorí tí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ará mi nínú Olúwa, Olúwa ń pè ọ́, kò sí àkókò mọ́. O lè máa wò wípé àkókò wo ni ò sí? Ènìyàn mi, kò sí ẹni tó mọ ohun tí ó ṣẹlẹ̀ ní ìṣẹ́jú àáyá àbí ìṣẹ́jú kan sí méjì sí ìsìn yìí. Ọlọ́run nìkan ni ó mọ̀. Ṣùgbọ́n mo rọ̀ ọ́, gbogbo ìṣeféfé àbí iṣẹ́ rẹ nínú Olúwa kó má bàa já sásán. Tó o bá dẹ̀ tí ì mọ Jésù, àkókò rẹ̀ ní fún ọ láti pa ẹ̀ṣẹ̀ tì, sátọ̀ Jésù Kristi, ronú pìwàdà ẹ̀ṣẹ̀ rẹ ní tòótọ́, kó sì jẹ́ ti Olúwa. Mo gbàdúrà oore ọ̀fẹ́ àti agbára láti kó ẹ̀ṣẹ̀ sílẹ̀, láti ronú pìwàdà ní tòótọ́, Olúwa kó fi fún ọ lórúkọ Jésù. Àmín. Ẹ ṣé púpọ̀.